káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ní Àdìsá Àrò Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Èmi ọ̀rọ̀ náà tún ní tí mo dé tí sowó lówó rẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́ kí la ó tún gbé yẹ̀wò lónìí. Òun ní ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń sọ pé dàdá ò lè jà ṣùgbọ́n lábúrò tó gbójú. Ni pé a gbọ́dọ̀ ṣàlàyé ìpèdè yìí ká lè mọ̀ pé kí ogun tó tú ìlú kan ọ̀rọ̀ ló pilẹ̀ rẹ̀. Nínú tí mo sọ tí mo bá débẹ̀, ta ni dàdá? Ta làbúrò tó gbójú? Ní ayé ìgbà kan rí ní ìlú Ọ̀yọ́, ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ la mọ̀ sí Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn akí ọ̀run gbàjúre gbàjúre. Lẹ́yìn Ọ̀rànmíyàn ló kan ọmọ bíbí inú Ọ̀rànmíyàn kan tí a mọ̀ sí Àjàká. Àjàká yìí dàdá ni. Ó ṣe bí ẹni pé kò lè sọ̀rọ̀ dáadáa, àwọn rẹ̀ lọ tàbí ká sọ pé ó di ni. Ẹlẹ́nu ló lóhun, àgbọ̀nsalẹ̀ ló ní họ́wù họ́wù, ẹlẹ́nu rírì ló láàmú ìyá rẹ̀. Òun lọ bá kàn, wọ́n fi jọba. Àwọn Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ rẹ̀. Wọ́n sọ pé sí ẹni tí ò lè sọ̀rọ̀ la fi jọba ni. Ní gbogbo ìgbà tí wọ́n ń dìtẹ̀ rẹ̀ yìí, tó bá ti di pọ́npa kuru mọ́ páwọn fẹ́ yọ lórí oyè, ẹni tó jẹ́ bí àbúrò sí tí a mọ̀ sí Ṣàngó ni àbúrò dàdá. Dàdá tí a mọ̀ sí Àjàká. Ṣàngó yìí ni ó máa ń ran ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́ ní gbogbo ìgbà táwọn olóyè bá ti ń dìtẹ̀. Ṣàngó jẹ́ ọkùnrin kan tó sígbọnlẹ̀, a máa yọná lẹ́nu, ó sì lágídí púpọ̀. Ní gbogbo ìgbà tí wọ́n bá ti gbọ́ tẹ̀dé, Ṣàngó yìí ló máa ń gba ẹ̀gbọ́n rẹ̀ lẹ̀ lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́ títí tí ẹ̀gbọ́n rẹ̀ fi wàjà. Àmọ́ nígbà náà lọ́hùn tí wọ́n bá ti fẹ́ ṣe ibi sí Àjàká, èyí tí í ṣe dàdá, làwọn èèyàn mọ̀ sọ fún wọn pé ẹ jẹ́ rò dáadáa, kò mọ̀ lè jà lóòótọ́, àmọ́ àbúrò rẹ̀ burú o, àbúrò rẹ̀ gbójú o. Ẹni tí kò bá bẹ̀rù èèyàn náà sọ pé ó gbójú. Láti ìgbà náà ló ti di òwe pé dàdá ò lè jà ṣùgbọ́n lábúrò tó gbójúlé. Nínú ilé, ẹ̀gbọ́n lè wà ó mọ̀ lówó, àbúrò rẹ̀ lè lówó jùlọ, àbúrò rẹ̀ lè gbójúlé. Nínú ilé, ẹ̀gbọ́n lè wà kó mọ̀ lè jà, àmọ́ kábúrò rẹ̀ burú kó gbó lẹ́nu kó gbó lẹ́yìn, àbúrò rẹ̀ ló gbójúlé. Nítorí èdè èyí, bábúrò rẹ̀ bá rí ṣe, má bínú rẹ̀, fọwọ́sowọ́pọ̀ tí kógo òdílé yín mọ́ bá wọ̀ mi. Mo sọ yìí mo dúró títí ìgbà míì tá a tún mọ́ gbé mi yẹ̀wò. Èmi lọmọ yín o, Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀.